àwọn ni wọ́n jẹ ni. Ayé sọ̀rọ̀ ẹ̀yàn ọmọ náà sọ̀rọ̀. Ó ti yé yín. Ó yá ìjọba lẹ́nu àwọn ẹ̀tọ́ ìwà. Ẹ̀sán alájọ́ ìmí pẹ́rẹ́. Mo ti sọ fún ẹni bá ṣe ń dà lórí ẹ. Mo ti sọ fún ẹ ọjọ́ gbogbo lè ọjọ́ kan tó kò wọ́ o. Ẹ gbìyànjú ni. Èyí ti fi náwó sí yí. Èmi náà á fi náwó tèmi. Ó fẹ́ rí ìdánwò ẹ̀. Èmi lè gbọ́dọ̀ bí ìyọ̀yọ̀. Gbómi ìjà kaná kí n bọ̀ bá. Èmi gbọ́dọ̀ bí lóko tèmi méjì lè rọ̀ fọ́. Èmi tí wọ́n ní kí mo sọ láàrin mi dáwọ́. Tẹ bá lọ gbìyànjú mi pẹ́rẹ́ nínú gbogbo yín balẹ̀. Yàtọ̀ bẹ́ẹ̀ bí kan ṣe yín. Ta ló bá yóò bá wí. Èmi ni. Èmi gbá kan lù kan. Ìwọ gbá kan lù kan. Ọ̀la